àbọ̀rú àbọ̀yè bọ́ ṣiṣẹ́. Mo sọ wípé Yorùbá ò nílò àdúrà púpọ̀ tó bí a ṣe ń gbà yìí. Africa generally, all African totally the black colour. A nílò èyí tá à ń pè ní à ń gbàdúrà àárọ̀, ọ̀sán, ọjọ́ Jímọ̀, ọjọ́ Monday, àmọ́ ọjọ́ kan yàtọ̀ sí àìlọ ọjọ́ kan láti pé à ń lọ sí ilé ìjọsìn kan àbí à ń lọ sọ́dọ̀ àwọn kan láti lọ ṣe àdúrà àṣefẹ́ ẹ̀kú. Ayé ò rí bẹ́ẹ̀. Ọlọ́run oníkálùkù ó sọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mi ò sọ wípé kí ọmọ Yorùbá kó má gbàdúrà. Mi ò sọ wípé kí ọmọ kóòtù òjíire kó má gba àdúrà o. Mi ò sì sọ wípé àwa aláwọ̀ dúdú ká má gba àdúrà o. Ṣùgbọ́n ìwọ̀ntúnwọ̀nsì ni nǹkan. A gbọ́dọ̀ máa fẹ́ra wa wé ẹ̀yà míì. A gbọ́dọ̀ máa fẹ́ra wa wé ẹ̀yà tó jẹ́ wípé kí wọ́n ké sí Olódùmarè níwájú, kí wọ́n ké sí Olódùmarè, òun nìkan ni ó lè tán ìṣòro wọn. Ìṣòro Yorùbá kò dìgbà tí ó bá ṣẹ̀ṣẹ̀ kú sínú ṣọ́ọ̀ṣì àbí tó kú sínú mọ́sálásí àbí ó kú sórí òkè kan àbí ó kú sí ibi ilé ìjọsìn kan àbí ó wá lọ sí ilé àwọn oníṣẹ̀ṣe kan, ó wá gbàdúrà títí tí ẹ̀mí ẹ̀ wá bọ́ síbẹ̀. Kí ló mú mi mú eléyìí jáde ni pé ọ̀pọ̀lọpọ̀ 70% nínú àwa aláwọ̀ dúdú a nígbàgbọ́ wípé bá ò bá tí débì kan lọ rèé wúre sí Olódùmarè kò ní dá wa lóhùn. Olódùmarè tá a dẹ̀ ń wá kiri ó wà lẹ́gbẹ̀ẹ́ wa, ó wà nítòsí wa, ó wà níbi tá a wà gangan. Àṣẹ rẹ̀ wà lára wa ní gbogbo ìgbà. Ohun tí a fẹ́ kó ṣẹlẹ̀ yẹ ó lè ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú agbára tí Olódùmarè fún àwa aláwọ̀ dúdú. Mo tún fi eléyìí sọ lẹ́ẹ̀kan sí, kò dìgbà tó o bá lọ síwájú ẹnìkan, kò dìgbà tí o bá lọ ó lè gbára ẹ sílẹ̀ pẹ̀lú àṣẹ tí Olódùmarè fún aláwọ̀ dúdú. Ìdí ẹ̀ rèé, àwa ẹ̀yà yìí tá a jẹ́ aláwọ̀ dúdú yìí ni Olódùmarè fún ní àṣẹ kókó nínú ewé àti egbò. Àṣẹ tó sì fún wa nínú ewé àti egbò yìí láwa tá a jẹ́ aláwọ̀ dúdú yìí, ní ìgbà tí a ṣe ìwádìí, ọ̀pọ̀lọpọ̀ ìlú tí Olódùmarè fún bẹ́ẹ̀ kò pọ̀. A ò sọ àwọn ìlú tó jẹ́ wípé ìgbà tí wọ́n kó àwọn baba wa lẹ́rú, òun ni wọ́n fi ọ̀nà nǹkan yẹ hàn wọ́n tí wọ́n jẹ́ aláwọ̀ funfun. Ṣùgbọ́n wípé ká sọ wípé àwọn ẹ̀yà kan tún wà tó dàbí wípé bí gbogbo àwa tá a jẹ́ Áfíríkà tá a jẹ́ aláwọ̀ dúdú tó bá jẹ́ wípé ìkan ṣoṣo la wà, tó jẹ́ wípé a ò ṣe nǹkan kan míì, ẹ̀sìn ò gba agbára ìṣẹ̀ṣe àti agbára tí àwọn bàbá wa fún wa ní ọwọ́ wa ni, a ò bá wà ní inú orílẹ̀-èdè àgbáyé tí gbogbo àgbáyé á máa pèsè torí wípé Olódùmarè kẹ́ wa púpọ̀. Níbo ni Olódùmarè fi àṣẹ tiwa sí? Ó fi àṣẹ wa síbi wípé ká mú ewé kan, ká pò pẹ̀lú ewé kan, kó sì máa ṣiṣẹ́ fún nǹkan kan lẹ́sẹ̀kẹsẹ̀. Àrà tí àwọn ìwé tí wọ́n gbé wá fún wa tí ò lè dá, ewé àtegbò àwọn baba wa ń dá. Ẹ wo sẹ́ńtúrì tá a ti ń lo ewé àtegbò bọ̀, ẹ wo sẹ́ńtúrì tá a wà báyìí. Bẹ́ẹ̀ dẹ̀ ni ó sì ń jẹ́, ó sì ń dá wa lóhùn gẹ́gẹ́ bó ṣe yẹ kó rí. Ìdí nìyí tá a máa fi mọ̀ wípé agbára tó ń bẹ nínú ewé àtegbò wa ó kọjá wípé agbára à ń gbàdúrà ní èdè elédè sí Ọlọ́run ìlú míì tó jìnnà lọ. Kí ló sọ fún wa wípé Ọlọ́run wa ò sí lẹ́gbẹ̀ẹ́ wa? Kí ló sọ fún wa wípé àwọn tí ó jẹ́ onímímọ̀ wọn ò mọ̀ wípé ìta ń wá lọ Sókótó àpò ṣòkòtò wa ló wà ní? Àwọn tó jẹ́ onímímọ̀ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ bá tùdí àwọn tí wọ́n ń pe ẹlẹ́sìn yìí làwọn, tẹ́ bá tùdí wọn wò ẹ bá nǹkan àwọn bàbá wọn lọ́wọ́ wọn torí wípé wọ́n mọ̀ wípé nǹkan àwọn bàbá wọn ò ṣeé sọnù. Agbára tí Olódùmarè fún aláwọ̀ dúdú ò ṣeé sọnù. Nǹkan tí Olódùmarè fún wa ó yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà. Tí wọ́n bá wá sọ fún ẹ wípé ẹ̀jẹ̀ ń dà, ọmọdé fọwọ́ ya nǹkan, àbẹ́jẹ̀ ń dà lára ẹ̀, tó o bá ti méwé Akíntọ́lá, tó o bá ti rárá bóróbó tó o fi sójú ẹ̀jẹ̀ náà sì dá. Ṣé a fẹ́ sọ pé Olódùmarè ò kẹ́ wa?
tá bá sọ wípé inú run ẹnìkan wọ́n wàá sọ wípé kó o lọ rèé mú ewé kátàbá kó o kàn mú kó o gbó kó o fi iyọ̀ díẹ̀ sí kó o mu síbì kan inú rírun á lọ. tán bá sọ wípé orí ń fọ́ ẹnìkan wọ́n á ní kó o mú kan blálà kó o gún mọ́ṣẹ́ kó o ra fífọ orí fún orí fífọ́ á dẹ̀ lọ. bẹ́ẹ̀ ni àwọn nǹkan táwọn bàbá wa tí wọ́n ní tí wọ́n fi ń ṣe ìjénìyàn tí wọ́n fi ń ṣe ìlògbà tí wọ́n fi ń bá Olódùmarè wọn sọ̀rọ̀ tó Olódùmarè sì ń dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀. ìgbàgbọ́ àwọn ìwé náà sọ wípé tí ò bá sí kún fáyà kún nínú nǹkan kò ní jẹ́. Tí ò bá sí kún fáyà kún nínú nǹkan tá à ń pòpọ̀ mọ́ra wọn kò ní jẹ́. èmi a máa fi gbogbo ẹnu sọ wípé ayé ẹlẹ́ẹ̀kẹta tá a wà yìí a ti lo ayé àkọ́kọ́ ayé ọba jẹgijẹgi lọ a ti lo ayé ẹ̀kejì ayé ọba jomijomi ayé eléyìí láyé ọlọ́rọ̀ pọ̀tọ́ níyàn ayé ọlọ́rọ̀ pọ̀tọ́ níyàn tá a wà yìí kì í ṣayé tó máa parẹ́ o torí àsìkò sí a ò bá mú jáde nínú ìmọ̀ àwọn tó jẹ́ Yorùbá àwọn tó jẹ́ aláwọ̀ dúdú tí ó jẹ́ wípé ọ̀dọ̀ wa làgbáyé ti bẹ̀rẹ̀ àwọn aláwọ̀ funfun ìyá ara wa ni wọ́n ti lọ gbogbo ìṣèjọba àti gbogbo ohun tí wọ́n ń lò lénìí ní tí wọ́n kọ́ lára wa ni àwa la kọ́kọ́ ṣe sọ́júrì iṣẹ́ abẹ àwa aláwọ̀ dúdú la kọ́kọ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan tí àwọn èèbó náà rí tí wọ́n lọ gbérú ẹ̀ kalẹ̀ fúndì èyí ẹ jẹ́ ká mọ̀ wípé agbára tí Olódùmarè fún dúdú ó kọjá kó lọ máa kúnlẹ̀ máa yí ká máa yí bàràbà níbi nǹkan kan ẹ lọ wádìí ní tó bá ṣe ẹ́ wádìí sí ohun kan tí ó bá yẹ kó lò wá lò gbogbo nǹkan kọ́ ló bá ewé àtegbò lọ tó bá jẹ́ wípé o nílò kó o rú ẹbọ kó o ṣètùtù dáfá sọ̀rọ̀ ara ẹ mọbi tógun ti ń jà ẹ́ mètùtù tó máa ṣe tí ogun á fi ṣẹ́ pátápátá ilé ayé àwa aláwọ̀ dúdú Olódùmarè kẹ́ wa púpọ̀ gan ewé àtegbò tó sì fún wa ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì púpọ̀ mo bẹ̀ wá mo rọ̀ wá ẹ jẹ́ kí a máa ṣe ohun gbogbo wa gẹ́gẹ́ bí Olódùmarè tí àwọn bàbá wa bó ṣe fún àwọn bàbá Ọláògùn Adégbóyèga Ifátúndé lórúkọ mi olúayé ọba rẹ Ògbóni Alájẹ àgbáyé Mọ́gàjí Ògúngbàìbí alátiṣe ìlú Ìbàdàn mú kí gbogbo wa pé a kú ètò lẹ́nìí ẹ jẹ́ ká dìímú à ń bọ̀ fún apá kejì.